Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 17. Bí a sì ti pinnu rẹ̀ pé kí ó wọ ọkọ̀ lọ sí Ítálì, wọ́n fi Pọ́ọ̀lù àti àwọn òǹdè mìíràn kan pẹ̀lú lé balógun ọ̀rúkọ lọ́wọ́ tí a ń pè ní Júlíù ti ẹgbẹ́ ọmọ ogun Ọ̀gọ́stù. Nígbà tí ó sì wọ ọkọ̀ Adramitìù kan tí ó fẹ́ lọ sí àwọn ìlú tó wà létí òkun Asia, àwa ṣíkọ̀ Aristarku ará Makedonia ti Tẹsalóníkà wà pẹ̀lú wa. Ní ọjọ́ kejì, àwa dé Sídónì. Júlíù sì ṣe inú rere sí Pọ́ọ̀lù, ó sì bùn ún láàyè kí ó máa tọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ láti rí ìtọ́jú. Nígbà tí àwa sì ṣíkọ̀ níbẹ̀, àwa lọ lẹ́bàá Kípùrù nítorí tí afẹ́fẹ́ ṣọwọ́ òdì. Nígbà tí àwa dé òkun Kílíkíà òun Pamfílíà kọjá, àwa dé Mírà Líkíà. Níbẹ̀ ni balógun ọ̀rún sì rí ọkọ̀ Alẹ́sándríà kan tí ń lọ sí Italy, ó sì fi wá sínú rẹ̀. Nígbà tí àwa ń lọ jẹ́jẹ́ lí ọjọ́ pípọ̀, tí àwa fi agbára káká dé ọ̀kánkán Kínídù, tí afẹ́fẹ́ kò sì bùn wá ní ààyè, àwa lọ lẹ́bàá Kírénì ní ọ̀kánkán Sálmónì. Nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀, àwa dé ibi tí a ń pè ní èbúté yíyanjú, tí ó súnmọ́ ibi tí ìlú Lásíríà ti wà rí. Nígbà tí a sì sọ ọjọ́ púpọ̀ nù, tí a ti ta ìgbókùn wa ìdí ẹ̀wù tán nítorí ààwẹ̀ ti kọjá tán, Pọ́ọ̀lù dámọ̀ràn, ó sì wí fún wọn pé, alàgbà, mo wòye pé ìṣíkọ̀ yìí yóò lé ewu àti òfò púpọ̀, kì í ṣe kìkì ti ẹrù àti ti ọkọ̀, ṣùgbọ́n ti ẹ̀mí wa pẹ̀lú. Ṣùgbọ́n balógun ọ̀rún náà gba ti olórí ọkọ̀ àti ti ọlọ́kọ̀ gbọ́ ju ohùn wọn nì tí Pọ́ọ̀lù wí lọ. Àti nítorí èbúté náà kò rọrùn láti lo àkókò tútù níbẹ̀, àwọn púpọ̀ sì dámọ̀ràn pé kí a lọ kúrò níbẹ̀ bí wọn ó lè làkàkà dé Fẹ́níkè láti lo àkókò tútù, tí í ṣe èbúté Kírénì tí ó kọjú sí òsì ìwọ̀ oòrùn àti ọ̀tún ìwọ̀ oòrùn. Nígbà tí afẹ́fẹ́ gúúsù ṣe ń fẹ́ jẹ́jẹ́, tí wọ́n ṣe bí ọwọ́ wọn tẹ ohun tí wọ́n ń wá, wọ́n ṣíkọ̀, wọ́n bá ẹ̀bá Krétì lọ. Kò sì pẹ́ lẹ́yìn náà ní ìjì tí a ń pè ní Orakulio fẹ́ lù ú. Nígbà tí ó sì ti gbé ọkọ̀ tí kò sì lè dojúkọ ìjì náà, àwa jọ̀wọ́ rẹ̀, ó ń gbá a lọ. Nígbà tí ó sì gbá a lọ lábẹ́ erékùṣù kan tí a ń pè ní Claudia, ó sì di iṣẹ́ púpọ̀ kí àwa kí ó tó lè súnmọ́ ìgbàjá. Nígbà tí wọ́n sì gbé e sókè, wọ́n ń ṣe ìrànlọ́wọ́, wọ́n ń di ọkọ̀ ní ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí a má bàa gbá wọn sórí iyanrìn dídẹ̀, wọ́n tagbokùn, wọ́n sì ń gbá kiri. Bí àwa sì ti ń ṣe ìlàkàkà gidigidi nínú ìjì náà, ní ọjọ́ kejì, wọ́n kó nǹkan dà sí omi láti mú kí ọkọ̀ fẹ́rẹ́. Àti ní ọjọ́ kẹta, a fi ọwọ́ ara wa kó ohun èlò ọkọ̀ dànù. Nígbà tí oòrùn àti ìrọ̀wọ́ kò sì hàn ní ọjọ́ púpọ̀, tí ìjì náà kò sì mọ níwọ̀n fún wa, àbá ti là á kò sì fún wa mọ́. Àbá àti là kò sí fún wa mọ́. Nígbà tí wọ́n wà ní àìjẹun ní ọjọ́ púpọ̀, nígbà náà ni Pọ́ọ̀lù dìde láàrin wọn, ó ní, alàgbà, ẹ̀yin ìbá ti gbọ́ ti èmi, kí a má ṣe ṣíkọ̀ kúrò ní Krétì.
ewu àti òfò yìí kì bá ti bá wa. Ǹjẹ́ nísinsìnyí mo gbà yín ní ìyànjú kí ẹ tújúká, nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín bí kò ṣe ti ọkọ̀. Nítorí áńgẹ́lì Ọlọ́run tí ẹni tí èmi ń ṣe àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná, ó wí pé, má bẹ̀rù Pọ́ọ̀lù, ìwọ kò lè ṣàìmá dúró níwájú Késárì. Sì wò ó, Ọlọ́run ti fi gbogbo àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi. Ṣùgbọ́n a ó gbá wa jù sí erékùṣù kan. Ṣùgbọ́n nígbà tí ó di òru ijọ́ kẹrìnlá tí àwa ń gbá sí ìsọ̀hún ní Adria láàrin ọ̀gànjọ́, àwọn atukọ̀ tọná pé àwọn súnmọ́ etí ilẹ̀ kan. Nígbà tí wọ́n sì wọn òkun, wọ́n rí ó jì ní 20 àgbàká. Nígbà tí wọ́n sì sún síwájú díẹ̀, wọ́n sì tún wọn okùn, wọ́n rí ó jì ní ìgbàká 15. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí wọn kí ó má ṣe gbá lu ibi òkúta, wọ́n sọ ìdákọ̀ró 4 sílẹ̀ ní ìdí ọkọ̀, wọ́n ń retí ojúmọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn atukọ̀ ń wá ọ̀nà àti sá kúrò nínú ọkọ̀, tí wọ́n sì ti sọ ìgbàjá kalẹ̀ sí ojú òkun bí ẹni pé wọ́n fẹ́ sọ ìdákọ̀ró sílẹ̀ níwájú ọkọ̀, Pọ́ọ̀lù wí fún balógun ọ̀rún àti fún àwọn ọmọ ogun pé bí kò ṣe pé àwọn wọ̀nyí bá dúró nínú ọkọ̀, ẹ̀yin kì yóò lè là. Nígbà náà ni ọmọ ogun ké okùn ìgbàjá, wọ́n jọ̀wọ́ rẹ̀ kí ó ṣubú sọ́hùn. Nígbà tí ilẹ̀ mọ́ bọ̀, Pọ́ọ̀lù bẹ̀ gbogbo wọn kí ó jẹun díẹ̀. Ó wí pé, òní ni ó di ìjẹrìnlá tí ẹ̀yin ti ń retí, tí ẹ kò dẹ́kun ìgbààwẹ̀, tí ẹ kò sì jẹun. Nítorí náà mo bẹ̀ yín kí ẹ jẹun díẹ̀, nítorí èyí ni fún ìgbàlà yín, nítorí irú kan kì yóò ré kúrò ní orí ẹnìkan yín. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, tí ó sì mú àkàrà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwájú gbogbo wọn. Nígbà tí ó sì bù ú, ó bẹ̀rẹ̀ sí jẹ. Nígbà náà ni gbogbo wọn sì dárayá, àwọn pẹ̀lú sì gba oúnjẹ. Gbogbo wa tí ń bẹ nínú ọkọ̀ náà sì jẹ́ 296. Nígbà tí wọ́n jẹun yó tán, wọ́n kó nǹkan dànù kúrò nínú ọkọ̀, wọ́n sì kó àlìkámà dà sí omi. Nígbà tí ilẹ̀ sì mọ́, wọn kò mọ ilẹ̀ náà, ṣùgbọ́n wọ́n rí apá odò kan tí ó ní èbúté. Níbẹ̀ ni wọ́n gbéró bí wọn ò bá ti lè ti ọkọ̀ sí. Wọ́n sì ké ìdákọ̀ró kúrò, wọ́n jọ̀wọ́ wọn sínú òkun. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tú ìdè ọkọ̀, wọ́n sì ta ìgbókùn iwájú ọkọ̀ sí afẹ́fẹ́, wọ́n wá kọjú sí ilẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí òkun méjì pàdé, wọ́n fi orí ọkọ̀ sọlẹ̀, iwájú rẹ̀ sì kàn mọ́lẹ̀ ṣinṣin, ó dúró kò lè yí. Ṣùgbọ́n agbára ríru omi bẹ̀rẹ̀ sí fọ́ ìdí ọkọ̀ náà. Èrò àwọn ọmọ ogun ní kí a pa àwọn òǹdè, kí ẹnikẹ́ni kí ó má bàa wẹ̀ jáde sálọ. Ṣùgbọ́n balógun ọ̀rún fẹ́ gba Pọ́ọ̀lù là, ó kọ èrò wọn, ó sì pàṣẹ fún àwọn tí ó lè wẹ̀ kí wọn kí ó kọ́ bọ́ sí òkun lọ sí ilẹ̀, àti àwọn ìyókù òmíràn lórí apákó
àti òmíràn lórí ẹ̀fọ́kọ̀. Bẹ́ẹ̀ ni ó sì ṣe tí gbogbo wọn yọ ní àlàáfíà dé ilẹ̀.